Ajẹ̀mọ́ máa lọ. What pain, distress, grief? What is it that you're going through that's not common to man? Kí ni mo lè ṣe tí Ọlọ́run fi máa fà ipá pípé kí ọmọ kan tó kú pẹ̀lú mi tó fi máa di ọ̀tá mi? Hold it right there. Hold it right there. Kí ni problem wọ bèbí yìí náà? Kí ló ń jó ẹ lọ́wọ́ tí ò fi jólẹ̀? I am your friend and I should talk some senses into you. Get this clear. Whatever it is to one warrior, come on for it. Ẹkún kọ́ lóògùn kí ẹkún má pa ọdẹ nínú igbó. Ipá ò tajà, ipá ò dẹ̀ra. Ibi tí múnimúni wà, ibẹ̀ náà ni gbanigbani wà. Kí ló gbé kó fi òun fọ́lọ́hun ni? Ló ń padà wá sọ, ó ní ọmọkọ́mọ bí ó bá tàpá sí òbí rẹ̀, á paná fìtílà rẹ̀ ní gbangba. That is the statement of this state. Tí ó bá ń ṣe ìnáwó ní agboolé kan, ó máa ń kọ̀gùn sí èèyàn kan ju èèyàn kan lọ ni. Mo kunlélẹ̀ fún mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ajé yálé mi bọ̀ wá yálé mi ajé. Wọ́n gbé gbá oyin wọ́n gbé gbá iyọ̀ èmi gbé gbá ajé. Mo gbé gbá ajé mo ròyìn lọ́wọ́ olóyin mo gbé gbá ajé mo rayọ̀ lọ́wọ́ oníyọ̀ ajé sọ mí dolóhùn gbogbo ní mèremère ìgbà ajé ajé o. Mo kunlélẹ̀ fún mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ẹran ẹ̀dẹ̀ lájé ń jẹ ló tún fẹ́ ajé. Ìgbà ajé ni mo gbé ìgbà ajé ìgbà ajé ni mo rù ìgbà ajé mo di yèyé ajé ajé bá mi gbé o ajé bá mi rìn mo fún lójú mo fún lẹ́nu mo bire gbogbo gbogbo lọ́pọ̀lọpọ̀ ìgbà ajé ni mo rù ìgbà ajé. Wọ́n gbé gbá oyin
ọ̀rọ̀ yín yà mí lẹ́nu. Ṣé torí ọ̀rọ̀ tí ò tó pọ́n òun ni gbogbo yín ṣe wá ń kóra yín bọ̀ láàfin? Ṣé òun sọ fún yín pé mo pa òun ti ní àbí ìyá kan sọ́njì òun láàfin ni? Kò rí bẹ́ẹ̀ ṣe rọrùn o kábíyèsí. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé lójú obìnrin míì kò ní tẹ́ lọ́rùn bọ́kọ rẹ̀ ọba wọlé tì í. Àti pé Yúróòpù òun ti ṣe ẹ̀ṣẹ̀ kan tó tóbi lọ́kọ òun fi pa òun tì. Àti pé bàbá ẹ̀yin ló wú ọmọbìnrin yìí wù tẹ́ ẹ fífẹ́ fúnra yín. Ó wù yín lẹ́fẹ̀ẹ́ sílé gẹ́gẹ́ bí aya. Kí ló wá dé tẹ́ pátì tẹ́ sójà tẹ́ ń sá fún. Sá fún ta ni? Sá fún ta ni? Ọ̀wù lẹ́yìn tó jẹ́ pé látọjọ́ tó ti dé yàrá mi ní sùn. Síbẹ̀ náà kábíyèsí o tẹ́rí ká sun yàrá ẹni kò dàbí ká sì ṣe lọ́kọ̀ láyà rẹ̀. Ọmọ tá a sì ń wí ní èmi mo bí ọmọ èé dàgbà lọ́wọ́ òbí ẹ̀ máa má bá wí ọmọ ẹ̀ bá sẹ́yìn ẹ̀yìn ẹ̀ wí fún mi pàṣẹ tí mo bá wí kéèké ń bẹ lókè àjà mọ̀sọ́ gbó tó bá sẹ́yìn ẹ̀yìn jẹ́ mẹ̀mí ọmọ bí ti bá wí. Ṣé dandan? Ṣé bí pàṣán tán fi nàyà lé òun ni wọ́n fi nàyà wò ṣé bẹ́ẹ̀ náà rokoloko ikún kẹ́ ẹ tó gbẹ̀pà sí. Kábíyèsí yín ó mà kàn fojú jẹ kàn ní kẹlẹ́ ìpẹ́ran jẹ. Alẹ́ ọjọ́ tí mo ti ń retí rí látìgbà tí mo ti gbójú alẹ́ ọjọ́ tó kọ mi tí ó sọ mí dòbìnrin. Ṣé o sì ìbálẹ̀ ń bẹ lára mi o àbí o ti gbọ́ pé ọkùnrin kankan ti balẹ̀ mi lórí. Nǹkan kankan. Kí wàá ní. Ajá mi lóyún lásán ni kò lè gbó. Àgbò mi nìwò lásán ni kò lè kan. Mo kàn fojú jẹkùn lásán ni ìlú sí bí ọkùnrin. Mo kú ọ mo kú kábíyèsí. Òmí láṣìírí o. Torí ìfẹ́ tí mo ní sí ọ tí mo sì mọ̀ pé wọn náà ní sí mi ló jẹ́ sọ lé ìjáde tí ó mọ̀ ọjà ṣeré láàrin èmi rẹ̀ àti Elédùà títí tí Elédùà ó fi máa bá mi wá nǹkan ṣe sí. Mo gbé mo gbé mo wọ́gà o. Ó wọ́gà o ó wọ́gà o ó wà bí mi náà kì í sàbímọ bó bá jábímọ ni bàbá mi ò ti sọ fún mi àbí kò ti ṣàlàyé fún mi wọ́n ti wá nǹkan ṣe sí. Ṣàánú mi bò mí wá sí òun jẹ́ nǹkan sọ yìí bẹ̀rẹ̀ kí n fi sàmì ìbálẹ̀ rẹ ní bá dẹ́ta pé mo bá ọ nílé. Ṣàánú mi. Ó tó pọ̀. Kábíyèsí pa mí. Kábíyèsí pa mí o. Mo kú. Mo dárò. Adéwì, ṣé bí mo wí fún ọ, mo lẹ́ni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Àrùn kan ṣàgbọ́n lẹ́gbẹ́ o, kúdù lẹ́gbẹ́ àgbọn. Àrùn kan ṣọba o, ọba kúra.
èmi kí n tèmi kò gbá kò ṣìdá. Tolú ó ti pa ẹkú bẹ́ẹ̀ dákẹ́ yìí kí ló ṣẹlẹ̀ ẹ̀rẹ́ nu ẹ̀ bọ̀ọ̀lì. ẹ̀yin olóye ṣé kìí ṣe pé ẹ̀yin ìlú mòye tó ń bọ́ tẹ̀mí ìbọn nítorí bó ti bẹ̀rẹ̀ náà rèé o ìbò lẹ ti gbọ́ wípé kábíyèsí ò lè ṣe. tá a ti gbọ́ kí tá a ti gbọ́ àbí tí ń ṣẹlẹ̀ lọ ẹ wọ́n má fẹ́ kọ́ta náfà wa o gbogbo tó bá ti ṣẹlẹ̀ pátá kò sókùn sọmọ aráyé o ọ̀rọ̀ yìí ti kó lọ́rọ̀ òkùnkùn ó ti dọ̀rọ̀ ta gbangba ìbò lórí àgbà ló jẹ́ àmọ́ olórí àgbà ló jẹ́ àmọ́ pé kábíyèsí ò lè tapá nígbà tí ó sì sọ kò sọ lẹ́yìn lójú kábíyèsí ló ti sọ bàbá wa jẹ́ ránṣẹ́ kábíyèsí ò ní jà yan ọwọ́ àjọ gàtí ọjọ́ gàtí ó fẹsẹ̀ méjèèjì ṣe gàtí ṣé ń kúrọ́ nù. ọ̀rọ̀ yìí ń yé mi bọ̀ ẹ̀yin olóye olórí Lẹ́ńbóyè òun ló sọ̀rọ̀ jáde ó yé yín pé òòṣà jẹ́ ń péjì obìnrin òdénú ẹ mọ̀ pé olórí àgbà owú ló ti bọ́hùn láti gba ọkọ rẹ̀ ti fẹ́yàwó lé lára rẹ̀ ò ti balẹ̀ mọ́ ètè obìnrin lásán nu ẹ̀yin olóye ẹ gbọ́ Adéwuyì ọmọ mi tó ṣe pé nílùú tá a ti kúrò lọ́hùn wàhálà rẹ̀ pọ̀ lórí obìnrin èmi ni mo ń dá lẹ́kun mo ní tiẹ̀ ṣe sùúrù jó dalẹ̀ ọjọ́ ìgbéyàwó kó o tó ṣe èmi ni mo ń jáwé fún un ewé gbéjẹ́ èmi ni mo ń jalè lọ́wọ́. irọ́ ni wàyí wọ́n nù wá o àmọ́ jẹ ṣé ẹ fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ ọjọ́ 7 péré ńlá fún Adéwuyì tó bá ṣe pé kò lè ṣe ní tòótọ́ kó ní gbẹ́dá fún rẹ̀ kó láàfin fún wa. ìbá tiẹ̀ ṣe dáńbà mi jọ 7 tó. wọ́n mẹ́jọ ká 7 kíni. ọ̀rọ̀ yìí wá lè jó tọ́ Adéwuyì ọmọ mi adágbámọ́ lè ṣe lápégún kábíyèsí ò lè ṣe. Adéwuyì níbo ló ti rí báyìí. bàbá mi. èèwọ̀ òrìṣà tá ń gbégbá ayé fún ọ tá ń gbégbá ayé lé ẹ lọ́wọ́ èèwọ̀ òrìṣà èèwọ̀ dákun. bàbá mi. ọmọ mi. náà ti gbọ́. mo gbọ́ mo kúkú gbọ́ ṣé lóòótọ́ ni pé ò lè ṣe. òótọ́ ni o. Olódùmarè o. n lè ṣe o. Olódùmarè o. ká mo ṣe. àti gbé ìwé mi sí ni. yé. ẹ wo bàbá mi ẹ jẹ́ àparí rẹ̀ báyìí. ẹ̀yìn àwérè ó sàn jójú àwérè lọ. èèwọ̀ òrìṣà mo fò Olódùmarè bẹ̀ ọ́ mọ̀ ṣe báwọn mọ̀ dájú mi mọ̀ dá yẹ̀yẹ́ mi sílẹ̀ kí ló dé ó wí fún mi ni bó o bá ti wí fún mi tipẹ́ ni a ti rà tó ń ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kí ló dé tó o bonú lórí ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́ ọmọ mi bí ẹ̀gún bá ti débi yé yíyọ ló kù. bó o láti yọ. ayọ̀. ọ̀nà wo lágbà yọ. nígbà tí gbogbo ìlú àtìjòyè ti mọ̀. gbogbo ìlú àtìjòyè ìlú kọ́ ni bàbá tó bí ọlọ́mọ kìí ṣe àwọn òjòyè ló dàṣẹ rẹ̀ èèwọ̀ òrìṣà àní jàun kájẹgbá àní jòrè ká tún jẹ̀pẹ́ bọ́ba ò bá ṣe é jẹ mọ́ odò òdì ìwọ yìí ò ní tójú mi rọ̀rùn alákejì rárá o mo bá kú dẹ̀dẹ̀ kan gbẹ́rù dákẹ̀sán ọmọ àwo tèmi ò tẹ̀rí baṣọ kàkà kí mọ̀jẹ̀ sí rẹ lọ lójú mi ó tẹ́ mi lọ́rùn kí n papòdà. èèwọ̀ bàbá mi. èèwọ̀ bàbá mi. tẹ̀lé mi lọ́wọ́ Adéwuyì dákun dábọ̀ fi èlé nu dábọ̀ ọmọ mi gbèlè mi lọ́wọ́. àrùn kan ṣàgbọ́n lẹ́gbẹ́ ó kúdù lẹ́gbẹ́ àgbọ̀n àrùn kan ṣọba ó ọba ẹ̀yin darúmọ̀lẹ̀ ìṣẹ́wọ̀n àrùn kan ṣàgbọ́n lẹ́gbẹ́ ó kúdù lẹ́gbẹ́ àgbọ̀n àrùn kan ṣọba ó ọba kúra. ìyá wa ẹ kú ìtọ̀nà. ẹni mọ̀nà ló ń tọ́ o bàbá wa wọ́n lẹ́ni ìyọjú sí ṣé ò sí o. kó má bàa sí ni ìyá wa
iná ń jó lọ́fun amùkòkò. Ìyá wa, ẹ̀yin dẹ̀ ni olùgbèjà tó lè gbèjà mi lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, Àwòtẹ́jú ni mò ń wá. Mo fẹ́ mọ bí ìjì ayé gbé Àwòrè. Mo mọ̀, ṣùgbọ́n kò rán mi sẹ́nì kankan. Ó rán yín sí mi. Ó rán yín sí mi, ìyá wa. Ẹ gbàgbé ni. Ẹ dákun ìyá wa. Gbogbo wa la mọ̀ pé bá àrájà náà a lè ṣòro. Bí ò sí tàgírì, àwọ̀ ò léwu. Ìyá wa, bí n bá rí Àwòtẹ́jú, ìṣòro ilé ayé mi ò lè lójútùú. Ìyá mi, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ rà ń kalẹ̀, nítorí mo mọ̀ pé ẹ̀yin nìkan lè mọ̀nà Àwòtẹ́jú. Ìyá wa, ẹ bá. Àwòtẹ́jú. Àwòtẹ́jú. Báwo ò fẹ́ wí? Báwo ò fẹ́ rò? Báwo bá wá rí kó tí ó pa wò? Dandan ni kó rò. Wọ́n jíṣẹ́ yín. Ẹ ṣeun ìyá mi. Mo dúpẹ́ ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun. Kí ló dé ọ̀rẹ́ mi? Kà sòro tá a fi rẹ́jà lọ́gbọ̀n, ọgbọ́n èsè ilé ẹja. Bá a ti bìdí nù. Ọ̀rọ̀ mọ̀ tí dóríta kò yé mi mọ́ o nílùú Olúmọ̀fọ̀. Kí n ló tún dé? Àbí àwọn olóyè kọ̀lọ̀ràn sí nu, wọ́n tó ń bá kábíyèsí wọ̀yá jà ni. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní tàwọn olóyè ọ̀rẹ́ mi. Kò tóun tá à ń yàdá sí. Iná ti ń jó mi lábẹ́ aṣọ. Abẹ́nú ilé mi ló ń gbé. Kí ni? Adéwuyì ọmọ mi ò lè ṣe. Kò lè ṣe kí ni? Kò lè bóbìnrin lò. Elédùmarè o. Ọgbọ́n Ifá o, agbárímọ̀ sí ọ̀run, ẹ̀là tí ọ̀já yóò lùfẹ́ ọ bàjẹ́, ìwọ lọ́gbọ́n tí wọ́n wí èmi ọ̀gbọ́, ìwọ láwó. Èmi lẹ̀gbẹ̀rì, bọ́bá ṣe rí ni kó wí olómi o, ọmọ oníyàn pọ̀pọ̀ ń tọrọ kín ẹyẹ òkun, ẹ̀là tí ọ̀já yóò lùfẹ́ ọ bàjẹ́, wàá lògèrè ta gbangba ńlọdẹ pẹran nú oko, bọ́bá ṣe rí ni kó wí o, afẹ́mọ lójú ìrìnà ni o. Afẹ́mọ lẹ́sẹ̀ orin o, ẹni ọgbọ́ o, òrí àyò mọlẹ̀, ìbò ọgbọ́, ọ̀tẹ̀tẹ̀ ikọ̀ ọlọ́run, bọ́bá ṣe rí ni kó wí o, wò ó fi Ifá. Àdá ọ̀gbọ́ fá ètùtù làdámọ̀ àwo rere ní mí ètùtù ọ̀ràngún méjì. Eré lórí, olómi, eré gbogbo ní sojú owó. Bádì ẹ̀ rí sí i, adìẹ àpọ̀kọ̀rọ̀. Ògùn ọ̀bímọ kan yóò wù sí káyé. Ọláyè mẹ́mú. Adéwùmí, Ifá ìsọ̀rọ̀ o. Kí ni Ifá wí? Ifá ọ̀hún bí ṣe ń pòwe náà ní ń pàṣámọ́. Ọ̀rọ̀ tí ń sọ ọ̀hún ò yé mi dáadáa lè jẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ Àwòtẹ́jú. Ohun tá a ṣe là á wí ẹnìkan ìyànà rẹ̀ lódì. Ní tí Fáwí ni pé àbàwọ́n rí òpèré adúwá fún aláàyè mẹ́wọ́n ọba ni lórí ìtẹ́. Wọ́n ní mọye ní ń sáláàyè. Wọ́n ní mọjọ̀ ní ń sáláàyè. Mọye ọ̀sáláàyè o. Mọjọ̀ ọ̀sáláàyè o. Aláàyè ní ń ṣera rẹ̀. Ifá ní ti ń ṣe kábíyèsí. Ìwọ lọ sọ kábíyèsí dòkú òru o. Ìwọ lọ sọ kábíyèsí dákúra. Ní tí Fáwí nù. Àwòtẹ́jú. Èmi mo wà nídìí ọ̀rọ̀ ọmọ mi. Lọ́nà wo? Ní tí mo fi ní Fá ń fọ ẹnà nú o. Èdè ègùn ló ń fọ Ifá o. Làkóyè mi o. Fọ̀kóyè mi o. Àfọ̀yé olúfẹ́ o. Bàbá àgbà. Èèyàn ò bú mi ńlẹ̀ yìí rí Ifá bí wọn bá ń bú mi ìwọ ni. Èèyàn ò kí mi ńlẹ̀ yìí rí. Olómi bí wọn ń kí mi ìwọ ni. Adéwùmí. Kí ní arẹ́lẹ̀kú ọjọ́ sí
tá a ṣe fúnbìnrin rẹ ta ló lù. àrẹ́lẹ̀kú ọjọ́ sí. àrẹ́lẹ̀kú wo ló ń wí. èrò àrẹ́lẹ̀kú tí mo ṣe fún ọ ńgbà tí orí àpèrè bàbá rẹ yìí wọ̀ tí mo lẹ́nìkan ò gbọ́dọ̀ súnmọ́bìnrin rẹ o tá a tàbí ọgbọ́n. ó ti jẹ́ ó ti mú ṣé ó sì yóò sùn wọ́ọ́rọ́wọ́ ni èwo ní kí àkékú dórógbó báyìí. dáná dákun ọkọ mi dákun. déwu yìí wàhálà rẹ pọ̀ o ọmọ ọba ọ̀dà jẹ́ ń kọrin fún ọ ṣé ń kọrin fún ọ. ọkọ mi ló ń sunkún ẹ fi gèlè kọ́ lọ́rùn mọ yìí ọkọ ọmọ mi ló ń sunkún ẹ fi gèlè kọ́ lọ́rùn mọ yìí ọmọ Adéwuyì ló ń sunkún ẹ fi gèlè kọ́ lọ́rùn mọ yìí ọba Adéwuyì ló ń sunkún ẹ fi gèlè kọ́ lọ́rùn mọ yìí ọba. Adéwùmí àyà obìnrin rẹ tí wọ́n gbé ọmọ ọlá sí ń jọ́ kìnní ńlọ dá gbogbo ìṣòro yìí lẹ̀ báyìí o ńlọ dáadáa àmúdàbò lẹ̀ bọ́ ọ bá gbàgbé mo wí fún ọ níjọ́ kìíní àná ńgbà tá a ṣe èrò ṣẹ̀rùbọ̀tẹ̀ yìí pé ẹnikẹ́ni èèyàn yòówù ọ jẹ́ tọ́bẹ̀ ìkọlù ojú ẹ rí tẹ́nìkan ò rírí ńgbà ọba wa ń ké mòríra tí bá ń ké mòríra ó mú wá dọ̀ mi bọ́ ọ bá fẹ́ràn ń tọ̀. ọ̀dà ká wá gbà wípé aya mi gbọ́mọ rẹ̀ sáyà òun ló fa sábàbí ohun tó ń ṣẹlẹ̀ sọ́ba ṣùgbọ́n ẹni afurasí nígbà tí aṣọ funfun ò fi di pupa ẹni ọ̀hún ti fò ṣánlẹ̀ ó ti gbọ̀nà ọ̀run lọ. àgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ kọ́ o ọ̀rẹ́ mi ètò mi ṣe fún ọ yìí ṣe mọ́gùn o mọ́gùn ẹni mọ́jẹlá mọ́tẹ́ bàárù mọ́gòkè odò bá a bá ṣe mọ́gùn fún yàn gbẹ̀yàn bá gùn yóò kú ni èrò ni mo ṣe fún ọ ṣẹrùbọ̀tẹ́ ní ẹni tó bá lù ò ní kú o ṣùgbọ́n yóò dòkú òru irú ètí kábíyèsí dà yìí. àwòtẹ́jú ilé ló bá fá lóòótọ́ ká gbà pé bí gbogbo ọ̀rọ̀ ti rí nu àmọ́ kò fi taratara yé mi kí ló wá pa ẹni afurasí bá mi béèrè lọ́wọ́ ẹlẹ́rìí kan àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. kí ló kọ rẹ̀. alárẹ̀mú. alárẹ̀mú ọgbẹ́ ifá làkóyè mi o ọ̀rọ̀ alárẹ̀mú yìí bókù bá sàkú láyé àkàlàmọ̀gbò gbòdì ọ̀run mọ́ ni làkóyè mi. jẹ̀gírí mọ̀mọ́ ewúrẹ́ jẹlé ewúrẹ́ tó ń jabẹ́ tó ní tó fáwí nù. ní bá ní mi ìníráyé ṣe tó ní tọ̀hún bá ní ìṣó lọ́rùn kò tí ì pọ̀ jù ọlọ́run kúkú bá mi ṣe ọwọ́ ọmọ ẹ̀ ti tẹ́tí. tàbí àti tẹ̀bí eléyìí mo kẹrùn ẹ gbà mí èèyàn ìrọ̀rùn sùn ajá ń ọrùn sẹ́mi tí n ò tí ì rí nǹkan kan jẹ látòórọ̀ ní wèrè wá pàtó oúnjẹ kalẹ̀ báyìí ayé àti tẹ̀bí ti bàjẹ́ ẹ wo ẹran bó ṣe ń ṣe mú mi gbogbo rẹ̀ ni wọ́n jẹ tán po pátá èmi ò sà
lọ́gọ́ ṣàánú wa. òwú bẹ́ẹ̀ náà ò ṣe bẹ́ẹ̀ èmi gbẹ́gùn sí sọ́hún. ọ̀dọ̀ farabalẹ̀ lọ́gọ́ ṣàánú ẹ̀mí ẹ̀gbọ́n rírì mi gan tiẹ̀ ti fẹ́ pọ̀ jù. wọ́n ṣe ẹran ìhọ́rọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀. yé kíni mo ń bá àmọ́dé mo ti lọ́gun mo pè wọ́n ò rí ọ̀rẹ́ ń rọ́kọ̀ rẹ. alọ́rẹ̀ mú ọlọ́kùnrin bá máa ní ẹ. lórí oúnjẹ ọ̀rẹ́ mi. ìjẹkújẹ ò ní pa ẹ. ọjọ́ ya pọkọ rẹ kó mọ ọbọ̀ kájọ fún ẹwọ́ wọ́kì tó jẹ tán. ebi tẹ́ pé ebi pa mi wọlé. mo kú mo gbé e. ó mọ̀ sí ẹran ìrọ̀ gan. alọ́rẹ̀ mú yé kíni ṣé wọn wá ní kọbẹ ni ẹ wà rí fín ìyàwó tèmi lè gbé oúnjẹ níwájú ọkọ rẹ bẹ́ẹ̀ ayé yí padà. Olódùmarè o Olódùmarè èyí ò ní pé idà kì í rorò kó pàkọ́ mi lóòótọ́ idà mi ti wá rorò ó pàkọ́ mi ó fakọ̀yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ idà mi wá gbàgbé wípé bí àkọ́bá ya gbàǹgbalẹ̀ sí òun wà Olódùmarè o fúnra ara oníkọ́ mi wá fẹnu ara rẹ̀ pé kú fúnra onígẹ̀gẹ́ fẹnu ara rẹ̀ parun wọ́n sì ní gbogbo ẹni tó bá ń gbẹ́ kòtò ọ̀tá kó gbẹmọ níwọ̀n mo fi bíbọ́ ṣaláì gbọ́ mo kẹtí ìgbọ́ nìṣẹ́bọ̀ mo gbẹ́ kòtò ọ̀tá jìn ọmọ ló wá kó síbẹ̀ yìí ọmọ mi kó síbẹ̀ ó kán lápá etí wo ni wàá ń bá ní gbọ́ wípé akúra lọmọ mi tó jọba àwòtẹ́jú dákun kó ránkálẹ̀ ránkálẹ̀ àwòtẹ́jú yẹ̀mí lọ́kàn ọ̀bù kí ni rírú ẹbọ kí ni wọn ìtura àtúkéṣù tí gbogbo ọ̀rọ̀ yìí ó fi kúrò nítorí pé ayé ti sú mi àwòtẹ́jú ayé sú mi ọ̀run wù mí lọ sórí bá a bá lè rí àbáyọ sọ̀rọ̀ yìí kó mọ̀ ṣe pé nígbà tán bá padà rí ọ ẹ kú àṣẹyìndì ọ̀rẹ́ yín ni wọ́n mọ̀ kí ọ. àgbẹ̀dọ̀ adéwùmí ọ̀gá ń jò lóòkù ó níjọ́ òun bá fọ̀ párìn ni ọjọ́ rẹ̀ ọ̀dálẹ́ àfọ̀nrín ò ní wọ̀ láì gbó kábíyèsí ẹ mú ọkàn lẹ̀ ẹ fi kan gbá àyà yín ẹ já gbẹ́kẹ̀lé lẹ́dùnmọ́rẹ́ ọ̀nà àbáyọ ń bẹ. bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ọ̀nà àbáyọ ń bẹ. àwòtẹ́jú ọ̀rẹ́ mi. ọ̀nà àbáyọ ń bẹ. ọ̀nà àbáyọ ń bẹ. bẹ́ẹ̀ ni. kí ni ọ̀nà àbáyọ. ìyá ọba ni ìyá ọba ń kọ́ obìnrin rẹ̀ ìyá rẹ̀ ìyá ọba ti kú. jàǹbá fọ́ ó léwu oróde ọmọ àpáṣà. jàǹbá fọ́kẹ́.
ẹ dákun ṣé ẹ lè fún un lómi mu. ọ̀dà ìyá wa. ṣeun. kí ni ẹ ń ṣẹlẹ̀ láàfin. kí ni à ń ṣẹlẹ̀ láàfin. láàfin tí mo ń ró gùdù tí mo ń rọ́ kẹ̀kẹ́ tààrẹ̀ rìn àárín tàkìtì táwọn ẹ̀ṣọ́ mọ pa lẹ́rìn àwọn táàfin ṣe gan-an ẹ̀rín kéèké ni gbogbo ẹ̀ sì àpá lọ́lọ́lọ́. àbẹ́mi lẹ́ ń bá wí ìyá wa. ọkọ mi èmi mọ̀ tí ẹ̀ ń bíra mi léèrè ọ̀rọ̀ ni àbí gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ jù ú dúná àbọ̀fọ̀ṣẹ́ ni. ọ̀fọ̀ iṣẹ́ ìyá wa ohun tó kọ̀ ṣẹlẹ̀ láàfin ni òye wa olórí àkọ́kọ́ ti sáwọ́gbó olórí kékeré lẹ́ẹ̀kì mọ́yẹ̀wò kábíyèsí gun òfẹ́rẹ́ nìkan kan àwọn ìjòyè kọ̀ wọ́n wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ bí ìlú ò bá sì dùn ọmọ tálákà wo ní òrèdí ẹ mú. kò mọ̀ sí o kò sí o. àwòtájú ọ̀rẹ́ ni mo rí o. irọ́ ni o. oyè níkẹ́. Adéwùnmí. òun ni òkú àbáyé. pínrín èmi ò kú o alààyè lèmi. ìyá mi rè ẹ wo mo gbọ́ ni. mi ò tí ì gbà ìyá àgbà. bàbá mi ó kú àlejò mi kò tó pẹ́. ó sì kú gbogbo ìgbà. àwa ìyá àgbà ẹ tó bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Adéwuyì. ìyá àgbà. afọ̀rọ̀lọ̀ bí ìyá ò sí ìwọ ò ní ìyá láyé mọ́ èmi náà òbí kan ṣoṣo Elédùà ó wá mú wa pàdé lẹ́sẹ̀ ògbèjì àwa jọ ń ṣọ̀rẹ́ ara wa lágbára Ẹlẹ́dàá ó kúkú dépò àwọn bàbá rẹ̀ àṣẹ gẹ́gẹ́ bí ọba. àṣẹ ó rí Déwuyì ìmọ̀ràn tí mo fẹ́ gbà ọ́ kò ju èyí tí mo ti ń gbà ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà lọ dákun mo ríra rẹ bí ọmọ olówó torí àṣekún lówó gẹ́gẹ́ bí oríkì ẹnìkan ìfọ̀wọ̀fágbà ní sì jẹ́ èèyàn ò dàgbà ká má yan ará ọ̀rẹ́ àbójúlùmọ̀ ní pọ̀ sí iní mú ní pẹ́ kánrin kése ó ọkọ mi èyí aṣọ lónìí náà tó ìwọ wá máa padà jẹ́ kémi náà mọ̀ ọ́ lọ ó bá tún di lọ́la n ó rán ni sí ọ. ìyá àgbà àwọn tẹ́mọ́ ń ṣe tẹ́mọ́ fi ń sẹ̀mí rèé o kí ló dé tí ẹ lè wá wò mí fúnra yín kí n tiẹ̀ lè fi yín han bàbá tó bí mi lọ́mọ torí pé ṣé ẹ rí wà tútù tí mo ní bí àdàbà wọ́n rò pé àwọn mo fi jọ ní o kí wọ́n tiẹ̀ lè mọ̀ lọ́jọ́ kan pé ẹ̀yin ni onílù tó ń lù fún ìròmí mi. Déwuyì. ìyá àgbà. fèyí tí ìyá wo ohun àfẹlẹ̀mú náà ní kì í bàjẹ́ o ohun abáfagbára mú ní nílẹ̀ lára kókókó àti pé n ò fẹ́ dàbí aláǹtọrọ jẹ ni
torí mo gbọ́ pé bàbá rẹ̀ lówó lọ́wọ́ dáadáa kò sì sí bí wọ́n ṣe débẹ̀ tí ò ní fẹ́ fún un ní nǹkan. ìyá àgbà bẹ́ẹ̀ bá wá bí bàbá mi bá fún yín nǹkan kò sí ṣòro ajẹ́pàjẹmọ́nú ti yín nù. ọkọ mi mo ti gbọ́ àmọ́ kéèyà. ó dà kò burú àmọ́ ọ̀rọ̀ kan bẹ o tí ń jà ràn-ìràn lọ́kàn mi tí mo sì fẹ́ kẹ́ ẹ là mí lọ́yẹ̀. ọ̀rọ̀ ó yá jẹ́ àsọ. kì í ṣe ní kíákíá báyìí o kì í sọ̀rọ̀ tá a lè sọ nínú ọ̀rọ̀ kódà bá a bá tẹnu bọ̀ yóò fẹ́ẹ́ gba àárọ̀ àtàlẹ́ lọ́wọ́ wa bóyá bá a bá tún padà ríra ní mo ṣàlàyé fún yín. bó bá jẹ́ bó ti fẹ́ nù kò burú ńgbà náà. ó dà. à á ní pàdé ayọ̀. ó dàbọ̀. kárí ọ. ẹ̀rọ ra. láti yànyàn alábànlá lọ́hùn inú mi dùn púpọ̀ láti rí yín ẹ̀dẹ̀ wa máa wò ó ọkàn tèmi náà ń fà yín o nítorí inú mi dùn láti sọ fún yín wípé àdúrà yín gbà lórí mi. àdúpẹ́. ṣé ẹ wá fẹ́ gbọ́ ẹ ò lè lọ lónìí o bẹ́ẹ̀ ni àkọ́kọ́ kí ni jíjẹ kí ni mímu bẹ́ẹ̀ bá wá jẹun tán kẹ́ ẹ wẹ̀ kẹ́ ẹ faṣọ tuntun sára kémi àti yín tó wá sọ̀rọ̀ tọmọtìyá. kábíyèsí kẹ̀sì mọ̀ wò ó mo ti wà lágbègbè ṣe díẹ̀ o bẹ́ẹ̀ ni iṣẹ́ epo fífọ̀ ló gbé mi wá ẹ rí nígbà mo gbọ́ wípé ẹ̀yin wọ́n yàn gẹ́gẹ́ bí ọba inú mi dùn mo dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé ẹ bọ́ sórí ipò àwọn bàbá yín lójú ẹ̀mí mi mo dúpẹ́ o kábíyèsí ẹ wá dákun ẹ yọ̀ǹda mi wọ́n tún padà wá a wá jókòó a wá sọ̀rọ̀ dáadáa ẹ rí ìdùnnú ti ṣubú láyọ̀ èyí ò yó mi ó jó oúnjẹ lọ kábíyèsí lágbára Elédùà ẹ wà pẹ́ ń bẹ̀ àwọn bàbá yín wọ́n tì yín lẹ́yìn wọn sì ní fìgbà kankan fi yín lẹ̀. àṣẹ wà àṣẹ o àmọ́ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ní jẹun tẹ́ẹ̀kọ́ tẹ́lẹ̀ ẹ̀ ní mu ẹ ṣàdẹrù lọlé ìyẹn ò dùn dandan àmọ́ o ẹ má gbàgbé pé ẹ ti ṣèlérí fún mi pé ẹ ní jìnnà sí mi nígbà kankan. kábíyèsí ẹ wò tòsí yín mo wà n ò jẹ́ jìnnà sí yín. ó ti dá ó ti parí. ẹ ṣeun èmi náà kọ́ ẹ̀jẹ̀ ní tì mí ká mo fẹ́ máa wà ní gbogbo ibi tí Adéwuyì bá wà kò wá sí ìlú náà tí Adéwùmí gbé ọmọ mi dé tèmi kìíní yìí ò sí ń bẹ. ojú ajé ti wá kó ní sọ báyìí o awo ẹ dákun ẹ bá ń bi Adéwùmí léèrè ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ ní pàtó tó fi di pé ń fìbọn lé mi kiri. ìyá wa àfi kẹ́ ẹ ṣe sùúrù o kẹ́ ẹ fi èdè nú kẹ́ ẹ fi èdè kùn kẹ́ ẹ fi èdè gbẹ̀dúgbẹ̀dú ara Ifá ní tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ díẹ̀ lọ́rọ̀ ká bá sọ ọ̀rọ̀ èyí ti dọ̀rọ̀ àná ẹ mọ̀jẹ̀ á tún sọ mọ́ lónìí òun náà mẹ́sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ ẹ dákun ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe gbé ọmọ lásàáyé àyà táyà yín jọ kàyà ń jọ kẹ́ni ẹ tàn wá jẹ́ káyà yín ó kàyà báyìí ìgbà tí ẹ bá ń ṣèlú gbogbo ètò yòókù ẹ dáadáa nù. Adéwùmí ọ̀yá jájáde ká fún ọ láyè kó o sọ̀rọ̀ tó yẹ wọ́n sọ.
ọkọ mi ló ń sunkún ẹ fi gèlè kan lọ́rùn ẹ mọyì ọkọ ọmọ mi ló ń sunkún ẹ fi gèlè kan lọ́rùn ẹ mọyì ọmọ Adéyanjú ló ń sunkún ẹ fi gèlè kan lọ́rùn ẹ mọyì ọba ọmọ mi ló ń sunkún ẹ fi gèlè kan lọ́rùn. Kábíyèsí o. Èmi ló mọ́ lójú. Bọ́ sórí ibùsùn. Fún kíni? Ó mọ̀ bí mi fún kíni? Kíni jẹ́ ní? Bọ́ sórí ibùsùn ṣẹ́rí. Kábíyèsí fún kíni? Kábíyèsí ó ṣọ̀ṣọ̀ gangan. Ọ̀sán gan. Ara rí ó balẹ̀. Ń bá kàn sí tó fi gbé ta. Àmọ́ ìpọ̀sán ní kankan. Ṣe ọmọdé. Bàbá mi. Ó yẹ rómú. Bàbá mi. Nǹkan àwọn òjò ọ̀nà róni. Ó yẹ rómú. Bàbá mi. Kí ló ṣe ọ́? Kábíyèsí ni o. Kábíyèsí? Kí n kábíyèsí ṣe fún ọ? Ẹni ta rò pé ò lè pàgọ́. Ó ti kọ́lé aláwọn Adéwuyì ti lè ṣe. Adéwuyì ti lè. Kábíyèsí ti lè ṣe. Ó yẹ rómú. Pẹ̀lẹ́ ọlákọ̀ labo. Nàtàn fún mi o. Kábíyèsí ti kà kẹ́kẹ́. Bàbá mi. Kábíyèsí rán ọmọ sí mi níyẹ̀wò pé kí n yọjú sí wọn. Kábíyèsí ti lè ṣe o. Sọ lọ́bọ̀ débi pọ́ fi tẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́. Tá bá jẹ́ pọ́ bá kàn lákànlú débi pọ́ bá rọ̀ lùgàn náà bí ọtẹ lọ́rùn nù. Akáyíkí làwọn á sọ ọjọ́ gẹ̀dẹ̀ oní tó ń wá nù. Ṣéyún ni ìdùnnú mi lọ jẹ́. Ó yẹ rómú sọ́sàdán lójú. Bí ó bá dá yín lójú bàbá mi ẹ jẹ́ ń ṣe. Kódà kí májèsí ó tójú òbí ẹ̀ kú. Ìgbà ò ti wí ọkàn mi ti balẹ̀. Etí èmi nìkan kí ọgbà yùn sórí gbogbo ọ̀tá àsìjọ jẹ́ mẹ́wọ́ olóye wọ́n mọ̀ pẹ́nu mi ti dùn débi ọ̀dà ó yẹ lọ́mú ojú mi nìkan kí ó rí kìíní ọ̀hún. ẹgbẹ́ra sọ ẹ ṣeun mo dúpẹ́ pẹ́ òkun ṣé ẹ rí ọgbọ́n la fi ṣe o àdá bí ọgbọ́n ni àṣírí ńlá sì ni pẹ̀lú láàrin èmi bàbá mi Awótẹ́jú àti ìyá mi tó jókòó yìí torí pé Yorùbá bọ̀ wọ́n ní ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ́ inú ẹ̀dájì ó dọ̀run lóòótọ́ ló yẹ kẹ́rú ó sá ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó jẹ́ kí olówó rẹ̀ lè wà torí pé owó tá a fi rẹ̀ kọ́ òmùrọ̀ kò ní jẹ́ ká lè jùnú. tí ẹ wá fẹ́ gbọ́ ní báyìí a ti mọ ọ̀tá tó wà láàrin ọ̀rẹ́ a sì ti mọ àwọn afẹ́nifẹ́re kókó ibẹ̀ wá ni wípé gbogbo èyí tẹ̀yin olóyè ṣe ìtara rẹ̀ lẹ ṣe ó sì yé mi tí ẹ wá fẹ́ gbọ́ báyìí èmi ọba Adéwuyì ìyàrá mi ti ṣí sílẹ̀ fún gbogbo ẹni tó bá lọ́mọ obìnrin pátá. kẹ́ ẹ lọ mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan èmi ọba Adéwuyì ti ṣe tán láti ṣe báwọn bàbá mi ti ṣe. yóò dà fún ọ. ẹ̀mí yóò gùn nǹkan ò ní sẹ̀mí yín o. lórúkọ gbogbo àwọn àjòyè pátá àti gbogbo ìlú Olúmọ̀fọ̀ la fi ń bẹ̀yìn pé kẹ́ ẹ má bínú. bàbá ẹ ti sọ kókó ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ ní ara lọ́ta àwọn àjòyè. bẹ́ẹ̀ ni bàbá gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti pilẹ̀ pé bàbá fẹ́ ṣe ọdún ajé àfi ká gbóhùn ọmọ láàfin bàbá sì ṣe ọdún ajé
nǹkan ò ní túbàtúṣẹ́ ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ àwọn aláṣepọ̀ adúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tẹ̀lú wa ìdó pé níwò yìí oṣù mẹ́sàn-án ní ìsìn àwọ̀ àwẹ̀ wọ́tá wà jẹ́ àmàlà. Bàbá nǹkan ò ní sẹ̀mí yín o ọlọ́run jẹ́ kárí yín pẹ́ ẹ pẹ́ kánrin kése bí wọn bá bá yín lẹ́ẹ̀kan ọ̀dà ìgbọ̀ yìí pé bàbá mẹ́nu bọ̀rọ̀ obìnrin ọbẹ̀. mo kunlé lẹ́fun mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ajé yálé mi bọ̀ wá yálé mi ajé. wọ́n gbé gbá oyin wọ́n gbé gbá iyọ̀ èmi gbé gbá ajé mo gbé gbá ajé mo ròyìn lọ́wọ́ olóyin mo gbé gbá ajé mo rayọ̀ lọ́wọ́ oníyọ̀ ajé sọ mí dolóhùn gbogbo ní mèremère ìgbà ajé ajé o. mo kunlé láfún mo ròkun eré mi mo kájé olókun bọ̀ lógúnlógún mo kájé olókun bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹran ẹ̀dẹ̀ ni mo ṣe ajé ẹran ẹ̀dẹ̀ lájé ń jẹ ló tún fẹ́ ajé. ìgbà ajé ni mo gbé ìgbà ajé ìgbà ajé ni mo rù ìgbà ajé mo di yèyé ajé ajé bá mi gbé o ajé bá mi rìn mo fún lójú mo fún lẹ́nu mo bire gbogbo gbogbo lọ́pọ̀lọpọ̀ ìgbà ajé ni mo rù ìgbà ajé. wọ́n gbé gbá oyin wọ́n gbé gbá iyọ̀ èmi gbé gbá ajé mo gbé gbá ajé mo ròyìn lọ́wọ́ olóyin mo gbé gbá ajé mo rayọ̀ lọ́wọ́ oníyọ̀ ajé sọ mí dolóhùn gbogbo ní mèremère ìgbà ajé ajé o. kí là ń pè gbá ajé o ìgbà ire kí là ń pè gbá ajé o ìgbà ọ̀rọ̀ kí là ń pè gbá ajé o ìgbà ọlá kí là ń pè gbá ajé ìgbà ọlá kí là ń pè gbá ajé ìgbà oríire mọ̀ ní gbá ajé èmi gbé gbá ajé lónìí ò mo ṣoríire ìgbà ajé. ìgbà ajé ràn wáyé o bólómi ń pomi àpè ajé báláṣọ ń tajọ àpè ajé bónílù ń lùlù àpè ajé ajé yálé mi o ajé yálé mi ìgbà àpè bọ̀ ìgbà àpè sìn ìgbà àpè rí ìgbà àpè wá ìgbà àpè bọ̀ lọ́dọọdún ìgbà àjẹ́ sọ̀kalẹ̀ ṣe mí.